Olu Gbenga Adeboye jengbe ti ele fun otan. O bere igbesi aye leyin gba to pari eko etan ile ife lo ti jade owa ti gbe igala wa. Akewi ni gbe igala wa ale. Akewi ni Gbenga Adeboye. A mejeje pade won wa dore. Nigba Gbenga to pari eko etan obo si ilu Eko. Nigba o si deko ise kini koko nse. Ise awon ti nja tiketi. Ni airport lowa ṣugbọn so kan so meje won ri wipe olebun awada amọ sawada apo enikan okiki e wa ta si leti pe omo kan nbe ti o na ma sawada ni keja ni airport baun won mu lodo ope mi fajen leyin oni lo dala ni radio Lagos pẹlu awọn ọkọ rẹ Gbenga Adeboye lo ba lalejo njo to si koko seto lodo rẹ lati jọ na lọlọrun ti falubarika si ofo na ha ba se se radio eleyi owo awade eleyi awada party ni o awade eleyi awada radio ni o Gbenga Adeboye si ni kini kan ti won pe ni magnetic brain to ba gbo nkan lekan tabi te pofo leti e ko to gbagbe mo laye o wa fu Gbenga Adeboye na ni eto tara re eto fun atan ko lokoko se radio Lagos o eto ti koko ma se ale ni ma se eto nigbo ya ni a fun laaro saturday fun atan ti de o edakun e wo ran olorun si fi opolopo alubarika si okiki Gbenga Adeboye ka deba nipo nibe si ni alubarika ti bere si ni wo ewi to mo ke ewi ti fi ma be yan pe si kiss awon le fe se party ejo omo mewi ke o wa deni ti won to siwaju re radio Lagos ti won wa n gba booking won mo gba booking Gbenga Adeboye bi elere nla mo ni abi bi gba won gba booking san ni ade ninu soro soro to ri dala lo Gbenga Adeboye je kan okiki Gbenga Adeboye kan debi wipe ti ope mi fa je mi leyin oba se eni to je wipe eyan daada ni o se se ko ma jowu e tori bo de kan okiki re fe bo ope mi fa je ni leyin mo le radio Lagos sugbon sibe sibe o niyan o ti e ka kun Gbenga Adeboye n ba gbe se aye e lo be opolopo lo tara Gbenga Adeboye se lohun elomi o so pe a eyin ti lo fa ku e kini kan ogun ni ogun po iku Gbenga Adeboye ona to ti wa opo die en to koko je kayefi ni wipe Gbenga Adeboye ko to ku iku farahan aro ojo kan la ji ti won pe gbogbo wa lori fonu e ku oro eyan ti Gbenga o e ku oro eyan ti Gbenga o ka to mo pe oku ofe towo oro le on te ni mo ni wipe o lati je wipe emere agba ni Gbenga Adeboye abiku agba ni tori gbogbo n to sele si ke saba sele si yan latori re mo si ti ni gbagbo pe ti a ba ikede ku eyan pe lagbaja iku ah ko n to mura dada ko to mo ku yo lagbara die agaga ti an gbo lu kini gbo lu keji gbo lu keta ti an ba carry rumor pe eyan ku be wa ma fi pa oba nle yoruba njo n to baba peju lori alefa anu o lo kede ku e yipo ilu Gbenga Adeboye leyin gba ti an kede ku e pe o ku okoku o ku koku o pada wa ku gan le nti o si rumor nbe mo iku yen lagbara to be ge o mi gbogbo ilu iku Gbenga Adeboye o dun gbogbo eyan papa julo nle yoruba ija ohun ati jabaru afa kan nbe leko jabaru ni je jabaru ta we ni won pe loko so oko aje dola re ni agbara o si la fa koko to koko lu comfort ni Nigeria okike e kan de bi we pe e ba ri poster mewa e ro ko re nu mesan pe oni wa si agbaye la pe jabaru ke si se pe tori wa si ti o se nbe gan owo dola wi pe bo ba wa be ki won mo pe kile o ma ro lasan o je ka won eyan o mo pe bo ba lo bi ayeye ti won se baun ko ni won lasan yo tun fun won lowo olowo ni jabaru nigba ti owo niyi ti o ba fun won lowo boya eni kan se sisi tan ba pe o be latori 50,000 50,000 jona da bi ka ma soro 5 million naira sin awon club kan ni a fe se ayeye leko Gbenga Adeboye ni won pe lmc won si pe jabaru bi father
of the day. Won pe barista bi olorin. Opopolopo party barista njo na. Gbenga Adeboye ni saba mo CMC. Won ti dere lataro titi ndawon eyan laraya. Barista na ti nsere lo lojiji ni awon egbe gbo pe jabaru ti data. Idaje eyan like Abdul Jabaru idaje like e nitori wipe Jabaru ati MKO Abiola ni gbolohun aso yi o si dun awon eyan tori pe aye ni fe MKO Abiola njo na lojiji ti Jabaru si de owo nu le pelu awon saabe re barista palu gege bi ojogbon oki o si nki Jabaru ma wole ma rora oba lo joko lori aga bi aga oba ti en se le fun o wa sewo si Gbenga Adeboye lokan Gbenga na sare lo ba gege bi pe en to ti mo pe en tin lo dollar lo ni o fe ti ko leti oni ko lo gba wireless to wa lo ba register wa laye igba na wireless mic bi igba te eyan ba loyun omo ti oba ese fe bi mo ni won pa wireless mic gege Gbenga Adeboye ba sare korororo o lo re gori stage o ba lo fe ti ko barisa le ti excuse won ni gba wireless owo yin wa eyun ni ke se wireless ele so fun won pe won o dide ki won wa lo mic olokun oto o iyan lo bija gafaru nu Jabaru dide lori aga o bere si ni soku oro si barista ni bi titi nkorin lohun mo ni won gba mic wa elo won ta elo ni won gan to ni mic elo ni rinse elo le ni to ni rinse mo ni won gba mic wa o tun so nkan mi laarin gbogbo eyan ni Jabaru nke fatafata inu bi barista nibe na si ni orin olowo odun kan ti ojara ayo gbadun ti sokale tori pe ibinu ni barista lo fi joko gbogbo bi se nsoro si barista kadi nigbati barista koko nsere o ti koko palu wipe Jabaru fe wa soro lori stage ni Jabaru wa dide opo o si face ara won ni pe ta ni o ta ni mic to gbe lowo gbogbo bi se n bu barista barista dori kodo nigba o si ya Jabaru fe binu jade awon egbe lo do bale won be Jabaru se we dakun se we forijin wa o meke lo se nkan kan won ba lo ba barista pe ko gbe wireless ile barista lo do di ke se wireless ile asiri to si wa nbe njo na topolopo omo ni wi pe wireless won ri lowo barista njo na ko ti awon oyibo ti advance debi wi pe ki won o gbe receiver wireless si ori engine ki won o plug e mo ori mixer wireless ti won ma lo ngba na body mic ara ni receiver re ma wa won ti de mo barista lara se mo pe bi a ba lo fun ni owo wireless ibi ti receiver wa yo jina si bi ti o ti fe lo eni barista fi ni ko gbera ko mo bo lori stage to ba ti e je po ri stage ni bo ba gbe mic fun to ba wa legbe re receiver yen le sise sugbon Jabaru owo ka ko abuku pe emi lo fa abuku to ba yi kan o ba bere ti ni soro won sa be Jabaru pe ko ni suru awon yanju e won ba pe barista pe kokorin bo ba korin tan eyin won pe barista o ati Jabaru papo won pari e fun won gbigba mic ti barista o gba mic en to bere si ni ko ni olowo odun kan ti ojara yi o gbadun to lohun fe pa leya te ba ranti record yen daada hey inu bi Jabaru o dide fuya awon sabe re won gbo mo won dide jijade ti an si jade sita ija Jabaru ati barista bere loju opale afa ti nlo dollar lo atolorin ti nlo dollar e se ki lo wa se ti Gbenga Adeboye owo wi pe Gbenga Adeboye o le lo pa ilu mo barista lenu bi ti tin korin olowo odun kan jara yo gbanu Jabaru wa fe fo lahan Gbenga pe ohun lo dollar lowo agbara si wa nibi ti tin se program lowo ni fun atan radio Lagos oni ka won olopa lo gbe kini a gbe Gbenga Adeboye fun won gbe fun pe insubordination Gbenga na si pe barista alaji won ti gbe mi o nibo ni a gbe o lo se panti ni abi son 2 barista na te button ni bi to ni agbara won si lo si Gbenga Adeboye le lai jo wonu ati mole rara bayi ni ja Gbenga Adeboye pelu Jabaru se bere ase Gbenga Adeboye ti n gbe ja barista aso won ati barista na o padaja eni mo fi so fun o wi pe
lẹni taarin iwa teni kan dun ma je kini yen o bo loju o en ta jo sore loni e le dota lola ija onija ni Gbenga Adeboye gba kan ri to de ti e en ta ban lokan je ju e mo